Agogo ibẹ̀ lábílábẹ̀ ìlú ṣe máa ń yẹ nígbà. Agogo ibẹ̀ lábílábẹ̀ ìlú ṣe máa ń yẹ nígbà. Ẹgbẹ́ lẹ́nu kún sọ̀rọ̀ ẹ̀yìn lédè ọ̀rọ̀. Àṣà pé ẹ̀rọ òdìgbẹ́ bá dé ọmọkùnrin bá dé bọ́. Látọ́kọ́lé iná kò nílé wọ̀. Àbídí ló ṣe fi sókà mí ọ̀kan. Bàbá ti wá, àyàbí ti wá jù mí lọ. Bàbá mi mo ṣe ìfàṣíwájú nínú olórí bàbá jàmbá. Kí ẹ kó kí ẹ tọ́ kẹ́nu àwọn àgbà ní ìṣọ̀lá ti dé àfàlàdà rẹ̀. Mọ́lẹ́ àwọn lè sọ kí lè ṣe wọ́n. Mọ́lẹ́ àwọn lè sọ kí lè ṣe wọ́n. Mọ́lẹ́ àwọn lè yọ kí lè ṣe wọ́n. Mọ́lẹ́ àwọn lè sọ kí lè ṣe wọ́n. Olóyin tó kọ́ ló wò àbẹ̀wò wa. Olóyin tí òkè ẹ̀dá ọ̀lọ́dọ̀. Mọ́lẹ́ àwọn lè sọ kí lè ṣe wọ́n. Ìgbà tó ṣàjà ẹjọ́ tọkùnrin, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìfọ́nà. Àṣẹ̀ṣẹ̀ jáde sí ẹ̀yìn ìfúnjẹ olùdókà. Ẹ̀yìn ọdún mi yó, ẹ̀yìn ọdún mi yó, ẹ̀yìn ọdún mi yó. Sàyíká fún mi mágbọ́. Ìrìn àjò yìí, ìrìn àjò yìí, sàyíká fún mi mágbọ́. Sàyíká fún mi mágbọ́. Alájàgbá ti dé o, alájàgbá dé, àfijú olórí, alájàgbá dé, àfijú olórí, Sulemana lóde, Afrika malóde, ọgbọ́n òdò lóde, akọrin fọ́mà lóde. Báwo bàbá
ṣe báyìí kò ẹnu bí ọgbọ́n òkú àbí ìwádìí. Ẹkú ọdún ẹ bá ọdún yìí èyí ọdún ẹkú ọdún ẹ ẹkú ọdún ẹ ọdún ẹkú. Gbèsè lóde ọdún pẹlẹwà hírò àgbàṣọ nípàdé lásìkò jẹ yìí gbogbo ọgbẹ lórí pátá aṣọkalẹwọ ìgbàgbọ tuntun gbèsè lóde àjẹlẹ ẹwà ẹṣọ gbèsè lóde aṣòfin ìtàn ọdún ńlá lọkùnrin lóbìnrin lọmọdé àtàlà alálàkà. Ẹ̀kọ́ ọdún ẹ̀ ẹ̀kọ́ ọdún ẹ̀ ọdún ìyẹ̀wò. Ìṣòro náà ọdún tó ti gbé. Ìgbàlẹ̀ ìṣòfò kásẹ̀ pépà ọdún láyé lẹ́kùnrin lẹ́kùnrin lọ́mọdé àtàlà alálàgbà ọ̀hún. Ẹ̀kọ́ ọdún rẹ̀ ẹ̀kọ́ ọdún rẹ̀ ọ̀tọ̀ ìyẹ̀wò. Ìṣèlú pẹ̀lú káàdùn náà ní etí ìlú láyé ẹ̀bìtì tó ló wúlò pọ̀. Ẹ̀rọ rírọ̀ wà lóhùn gẹ́gẹ́ bí ẹni kàwé. Ẹ̀rọ rírọ̀ wà lóhùn gẹ́gẹ́ bí ẹni kàwé. Ní àdójú ọ̀pá ní àdójú ọ̀pá kò sí ìfọ̀yà ẹ̀ṣọ́ gbẹ̀yìnjọ́yà àdìsá lórí rẹ̀ àdìsá lórí tẹ̀lé kàwé sí lójú àgọ́. Lórí iwájú àwọn máa ń fi ìṣe lọ́wọ́ kápọ̀ ọ̀pàlẹ́jù ọmọdé náà. Wọ́n á bẹ̀rẹ̀ jọjọ ẹran sínú kan òótọ́ sọ̀rọ̀ bá. Ìlẹ̀kẹ̀ olè kì í ṣe wúwo ẹ̀hún tí lọ́wọ́ ọmọ àwa ti gbé ṣe ilé. Ìjọba ìtọ́yé wa àwọn ẹni tó yẹ kẹsàn sí ọ̀rọ̀ sí ìjọba ìtọ́yé wa àwọn ẹni tó yẹ kẹsàn sí ọ̀rọ̀ sí. Ọ̀rọ̀ pariwo ọlọ́wọ́ ọ̀pọ̀ alámọ̀dọ̀gbọ̀gbà ẹ̀rù sọ́kọ̀. Yẹ́yẹ́ mo fi lámì sóko mo fi kàrà ní sóko. Àwọn aláwọ̀ náà torí lórí oníkọ̀ wá láyéláyé. Ẹbí ṣubú parí ijó wọ́n gun kẹ̀kẹ́ lọ́dẹ bàtò náà ṣe rí wá. Ẹ̀ṣọ́lọ́ kékeré gbàǹgbàǹgbà àánú wọn bá ṣe mí o. Ní ilé ní lóko ní òdòdó àgbàdo. Adéjàsé yídé káfí fífún sẹ́lẹ̀ ìlú kámi ọgbọ́n fàájì lọ. Méjì nílẹ̀ kò tí ó bá ṣe sínú ilé aṣẹ́ sínú ìta. Àfihàn ọ̀tá ẹni tó ń ṣiṣẹ́. Àfọ̀mọ̀kò akọrin ayé ni lójú wọlé. Bí o kọ́ lè ńlá ọ̀rá mọ́tò ayọ́kẹ́lẹ́. Ẹni tí wọ́n bọ̀ sí ọ̀gá ẹgbẹ́ ìhùn. Ọ̀gá wọn ló ń ṣe.
bẹ́ẹ̀ ni Ibrahim ìwọ̀n ló kó mi jáde gbogbo tó tí wí ni mo ń gbọ́ etí mi ò di. Kìnìún dé ó dé òun mà lọ́ba ẹ̀yà gani ohun tó kà máa ń gbọ́ bí mo ti wí. Kìnìún dé ó dé òun mà lọ́ba ẹ̀yà ẹ̀yin ènìyàn ẹ sáà ti mọ̀ pé mo lórí lọ́wọ́ àfi tí ẹ bá pẹ̀gàn wá. Ẹ̀yin ènìyàn ẹ sáà ti mọ̀ pé mo lórí lọ́wọ́ àfi tí ẹ bá pẹ̀gàn wá. Ajá ìlérí àti pẹ̀kùn ọdídọ́ tí a bá jọ pàdé kí ẹ tó lè mọ̀ pé ẹnìkan jẹ́ ẹnìkan. Bẹ́ẹ̀ni ibẹ̀ bà mí àdàpẹ́ ọjọ́ náà rébí àná o ọmọdé òkú àgbà náà dà ní mo wí. Ìyẹn ni mo fi sọ wípé kò jọra wọn ẹ má ba ìpá mẹ́fọ́ kò jọra wọn. Òbí aṣọ ni kò jọra wọn ẹ má fi kọ́lá wọn ní àkàndé ìwé nìkan kò jọra wọn. Ọjọ́ tó ra lórúkọ èṣù kìkì ìdàgbòye alágbèbọ̀ ìdánilórúkọ ẹ̀ka tí ẹ gbọ́. Ọjọ́ tó ra lórúkọ èṣù kìkì ìdàgbòye alágbèbọ̀ ìdánilórúkọ ẹ̀ka tí ẹ gbọ́. Lọ́bẹ̀ náà ọ̀rọ̀ àlàkálùwẹ̀ ṣùgbọ́n sábò àkìyè lọ́wọ́ láì àtẹ̀sùn tó rò ní orí. Ọmọ ọkùnrin ìjọlọ́sìn kò yẹra fún ẹ. Aṣọ tó ṣòsí láàyè ní tìjú ọ̀tá ọlọ́run. Bí n tó jáde nílé mo tàpé sórí ẹlẹ́gbà. Èṣù má ṣe bí ọmọ ẹlòmíràn ni ó ṣe. Èṣù má ṣe bí ọmọ ẹlòmíràn ni ó ṣe. Èṣù má ṣe bí ọmọ ẹlòmíràn ni ó ṣe. Àjà òun nígbà nínú mi gbọ́dọ̀ bí mo ti ń wí. Tí n bá ti sùn lórí bá mi dámọ̀ràn o. Tí mo bá ti dín lórí sọ̀rọ̀ fún mi ẹ̀kọ́. Àtọ̀rẹ́ tí n bá ti sùn lórí bá mi dámọ̀ràn o. Tí mo bá ti dín lórí sọ̀rọ̀ fún mi ẹ̀kọ́. Olórí ẹ̀kẹ́ tí ìlú sì lè fi ẹ̀kọ́. Ó ní bóun ṣe pọ̀ nílẹ̀ tó lọ jábúrátà. Tírélà ogún ó lè kó ohun tán fógún ọdún. Àlùkò lólùsù ẹyẹ àgbẹ̀ lónílé aró. Òṣòrí ìrè àwa la nílùú àwa la lórí. Ẹyẹ òkí ló lára àwa la nílé ọkọ. Bèrè ìgbé tí kò ní wà lẹ̀ sọ́mọ́ nílé. Kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́ là ń sọ ẹ̀jìnà sí wa. Kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́ là ń sọ ẹ̀jìnà sí wa. Kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́ là ń sọ ẹ̀jìnà sí wa. Ìbámu. Kí n bá ti sùn àwọn ìyá rẹ̀ gidi lóru. Wọ́n fún mi lórí pẹ̀lú ọkọ̀ èyí tó lóru. Wọ́n fún mi lórí pẹ̀lú ọkọ̀ èrè ìlú tó ń fa. Ìbádélé odò kì í sọ wípé o. Ojúdi ni mo rí kí ni mo rí ní kí ni wájà. Iná ẹ̀rọ kì í jẹ́ ẹ̀rọ. Láyé ìgbé iná ẹ̀rọ yẹn kì í jẹ́ wèrè yẹn ni mo sọ. Ọ̀wọ́ ní tigi ọwọ́ ọwọ́ ní tigi aláàkì. Ọmọ kékeré ìfigi ọwọ́. Dáná ẹ̀fọ́ wọn bí wọn bí ẹ̀yìn ìyá olóòtú ẹgbẹ́. Ẹ̀yin la gbẹ̀yàn mọ́mọ́ wá gún olókìkí ooru. Ẹ̀yin la fi dúró ẹyẹ tí ń fò lọ́gọ́dọ̀ òru. Ìtọ́jú yẹyẹ wá. Ni mo ti sọ wípé o. Lékelèké jókòó lójú bá ilẹ̀ lánàá ẹ̀jẹ̀ kó yẹ wá. Àwọn tí túmọ̀ orí kò bẹ̀rẹ̀ ní ayé o. Ọmọ kékeré láyé ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ kó yẹ wá. Olójúbà ilẹ̀ aláàánú ẹgbẹ́ bóyá wá. Àwọn tí jùbà orígun bẹ́ẹ̀ ní ayé o. Ọmọ kékeré ni wá ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ bóyá wá. Ìbà Olúwa làkọ́kọ́ tó dá wá sáyé. Olódùmarè ọba tí yóò gbàgbé ẹnìkan. Jayé má dodo tí wàá ṣe ẹni fún wa káyé. Ìbà Olúwa làkọ́kọ́ tó dá wá sáyé. Olódùmarè ọba tí yóò gbàgbé ẹnìkan. Jayé má dodo tí wàá ṣe ẹni fún wa káyé. Nítorí ẹ̀ mo wá gbéra ọ̀dọ̀ ọ̀dọ̀ ìyá mi. Ìyá ní tí mo bá ti ní sòrò wá dára. Nítorí ẹ̀ mo wá gbéra ọ̀dọ̀ ọ̀dọ̀ ìyá mi. Ìyá ní tí mo bá ti ní sòrò wá dára. Mo wá níyàwó ìyá tèrè ohun tí mo lọ́wọ́. Mo ní ilé owó ilé ọmọ àtàláfíà. Àtúmọ̀rí ilé ìyá mi ẹ̀bà wá kálá. Àtúmọ̀rí ilé ìyá mi ẹ̀bà wá kálá. Àtúmọ̀rí ilé ìyá mi ẹ̀bà wá kálá.
làbọ̀dún láyé. Ẹkún ọdún ẹkún ìyèdún àṣeyíṣẹ́ mi làbọ̀dún láyé. Àṣeyíṣẹ́ mi làbọ̀dún àṣeyíṣẹ́ mi làbọ̀dún. Àṣeyíṣẹ́ mi làbọ̀dún àṣeyíṣẹ́ mi làbọ̀dún. Kí n tó mètò yìí lọ síwájú, Monsieur le maire, soyez les bienvenus. Ẹ káàbọ̀. Ọba tó gbé yín ga kò ní jẹ́ kí ẹ jábọ́. Ìlú Àjàṣẹ́ kò ní dúdúrú. Lásìkò yìí ló tù wá lára. Àtọmọdé àtàgbàlagbà gbogbo ọlọ́mọdé jẹ́ àmàlẹ́ mi. Àtẹnimàlẹ́ àtẹnigbàgbọ́ gbogbo ẹni bá ń fẹ́ ni kó náwó ẹ̀ sókè. Gbogbo ẹni bá ń fẹ́ oore kó náwó sókè. Gbogbo ẹni tí bá ń fẹ́ oore kó fọwọ́ ọ̀tún sọ̀yà. Allahu Akbar. Ọmọ ọmọlé ọmọ ìgbẹ̀sẹ̀ Yorùbá tàtà ọmọ ọgbọ́nà àìlọ́ ọmọ ìlú kí láìsí tẹ́ ní bàbá wáyé àjọ̀dún Jésù janvier láṣẹ ọdún òrìṣà eégún Zambito Ṣàngó lọ́kọ̀ọ́yà Abẹ́sán kásọ̀wọ́pọ̀ káfíńsì kan ló dá kájọpẹ́ láǹfẹ́. أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم yà wá ṣèṣù Olúwa èṣù onímúra lọ́jà torí ariwo sí wa. Ètò ìlọsíwájú ẹ̀yẹ ẹlẹ́gbẹ̀ẹ́ òní. Monsieur le maire, ẹ máa gbọ́. Monsieur le maire, kò
lẹ́ni. Ẹ̀mẹ̀kọ́ bàbá mi kọ́ àìjíjọ́. Mi ló tó kó sì mẹ́sì lẹ́ni. Mi ló tó kó sì hó owó. Mi ló tó kó sì hó. Kíni màkàwé tó ló kàn mẹ́. They will never let no do it. Baby, say orin àtijọ́ láéláé kí n sáré kọrin àtijọ́ láéláé. Nípa ìdíjọ́ kúndódódó mẹ́ṣẹ́ lẹ́ẹ̀mí. Ìjọ tó wù sí dábìdábì ẹ̀mí tó wá fi bí màá sọ yàyà sọ ìwé. Ẹjọ́ ìwé ìwé àbúrò náà àtọ́náwá àpẹnáwá bó mọ jíjọ́. Ilé mi tó máa gbélé. Ìwé ìwé àwọn olùdáwọ́ náwó dàgbé inú mi ní iṣẹ́. Mẹ́ṣẹ́ lẹ́ẹ̀mí ní dúdú bùsí. Mẹ́ṣẹ́ lẹ́ẹ̀mí ní dúdú bùsí. Mẹ́ṣẹ́ lẹ́ẹ̀mí dúdú mọ́tò gbèdé ẹ̀ máa gbọ́. Kọ́rọ̀ yìí máa lọ bí òwe kó rárá ò fara balẹ̀. Bẹ́ẹ̀ni ẹ̀mọ̀ sáńgbẹ́jọ́ lẹ́sìn kápúhadú. Ọwọ́ kábíyá mẹ́sẹ̀ lẹ́mí lẹ́gbàtẹ́ rẹ̀ náà sọ̀tọ̀ lẹ́gbà. Bẹ́ẹ̀ni ẹ̀mọ̀ sáńgbẹ́jọ́ lẹ́sìn kápúhadú. Ọwọ́ kábíyá mẹ́sẹ̀ lẹ́mí lẹ́gbàtẹ́ rẹ̀ náà sọ̀tọ̀ lẹ́gbà. Ìpàdùsí gbàmíyàn eblo yẹmẹkọ pátá ìwé yẹwé àfọdún náà ó ẹ máa kú gbèdégbèdé òye dodo wẹ̀yẹ tè àdàbí nkọsọ lẹ́wà lẹ́gbàdéwé náà sọ̀tò lẹ́gbà ilé ìdíwáyé. Monsieur le maire, vous ne pouvez pas sortir les caméras. Quel est mon Àlàbí mo dúpẹ́ lọ́wọ́ yìí, gbogbo lẹ́yìn mo dúpẹ́ pẹ̀sán, ajá ọmọ fàgbọ́ lókà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yìí. Ẹbá mi kí wọ́n mẹ́ẹ̀, àjàyà òní bàjẹ́ lọ́wọ́ wa. Láyé bí àyàntọ́lá ẹjẹ́ kéèkì mẹ́ẹ̀délé mẹ́ẹ̀dọ́ tó yé mo lẹ́tọ̀ kó tó yé tó mẹ́ẹ̀dọ́ mi lọ mo lẹ́kọ̀ kó tó yé tó mẹ́ẹ̀dọ́ tó yé mo lẹ́kọ̀ kó tó yé tó mẹ́ẹ̀dọ́ mi tó.
mọ́tò bèbè kọ́ bọ́lá wọlé ẹ̀fọ́ mi kí wọ́n ọmọ ìyàwó bá dìrò kò ní mú wa lọ́wọ́ tàbí o. Ìwà làbọ̀ ló lọ lọ́kùnrin àtòbìnrin. A ò mú kìnní kan wáyé lọ́jọ́ ta ó padà. A ò ní mú kìnní kan lọ. Ẹ bá kọ́lé bí ogún, ra mọ́tò bí ọgbọ̀n. Káṣọ kúnlé bí omi, ayé là ó fi sí lọ. Lọ sókè a ò mọ̀, ọjọ́ oníkálukú bá ti pé. Orin ló pé ṣe kọ́, ìkà ò pé kí ẹ máa dánwò. Orin ló pé ṣe kọ́, ìkà ò pé kí ẹ máa dánwò. Ìdájọ́ ń bẹ lọ́wọ́ Olúwa náà. Ìyẹn ní gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ gbogbo yín làkì. Lọ́kùnrin àtòbìnrin lọ́mọdé lágbà. Adópẹ́ àjẹsẹ́ òní bàjẹ́ lọ́wọ́ wa. Àbúrò mẹ́nu dàgbé, àbẹ̀wò ìdílé nígbà mẹ́nu dàgbé. Dákun mú fọ́ọ̀dì lò. Ìtọ́ ò lè tó. Ìgbà ẹ̀ ò lè bá àbájáde mi lọ. Ẹ̀fẹ́ lè bá ẹ̀ ò lè bá Olúwa ló ṣètò yẹn. Ìyẹn ní Àlàbí ló ní ìwé. Ìgbọ́dọ̀ mi ṣe èyí wà tẹ́tẹ́. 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 Ètò nìkan ló ń sọ bẹ́ẹ̀ nínú oko. Ètò nìkan ló ń sọ bẹ́ẹ̀ nínú oko. Olúwa máa ṣe wá ládàá mi. Ètò nìkan ló ń sọ bẹ́ẹ̀ nínú oko. Olúwa máa ṣe wá ládàá mi. Ẹyẹ tó fò sóńdù ọ̀nà ó kú síjọ́. Onílù tó nù fún wa nínú ògo. Ẹyẹ tó fò sóńdù ọ̀nà ó kú síjọ́. Onílù tó nù fún wa nínú ògo. Ẹja tí o fẹ́ fi ṣiṣẹ́ rẹ̀ tó bá fojú ẹyin gbẹ́kọ̀ bá tọ́ka ẹ̀ka rẹ̀. Ó fọwọ́ fa tí ẹ̀kú tó sáré ló tọ́. Kílẹ̀ lọ́wọ́ ewúrẹ́ kéré là máa sọ. Mo débẹ̀ kí ẹnikẹ́ni á pè é. Bẹ́ẹ̀ni kú lọ lọ́wọ́ sí. Ewúrẹ́ kéré là máa sọ. Mo débẹ̀ kí ẹnikẹ́ni á pè é. Ojú la rí ilé o. Àtúndé ìgbà àtúndé ìgbà lọ́dà wọn àgbà ìgbà lọ́dà wọn ẹni tó ìlú ní lọ. Bọ́mọdé lálábàáwé èèyàn fìdí tilé. Wọ́n fìdí tilé ìjàmbá mi èèyàn bá fún lábọ̀ ìlànà fúnkú ọ̀lẹ́ hàn. Ọ̀gá mọ̀ bẹ́rí Àlàbí ọdún tọ́lá. Àbádá ńlá kan tí gbogbo wa ń mú jẹ, ipò nípa inú òye bàbá. Ìṣọ̀lá ayẹyẹ rẹ̀ mímí, ìṣọ̀lá bàbá gbogbo lé dárí. Bàbá Kìlọ́lá. Kílẹ̀ ó ti ṣe, ṣòkòtò ṣé wọ́n bí ìyẹ̀wò wá ń gbéra wọn lásán ní. Àwọn alágbèbára lọ́tẹ̀lẹ̀ yóò gbẹ̀gùn. Bẹ́ẹ̀kù ni ó padà kò yé mi tó. Báàbí ẹ bá sọ̀tún sọ̀kan, àgò ní òde. Ìdí orí tiwa, ìdí orí forí balẹ̀ níwájú olùbẹ̀rẹ̀. Tìbá lọ́wọ́ sáré. Láti
lè lágbàgbà. Ohun tó dùdù tó ṣe é gbọ́ sétí. Mò ń bolúwa kó má mà jẹ́ kó tán mi lé o. Ìrọ̀lọ́gbọ̀n ọkàn kò sálábàlá tó lè mọ́ bá. Ìkókó pẹ̀lú orí kì í ṣọwọ́ bá. Tíṣà pẹ̀lú ọmọ ilé ìwé jìnnà síra. Òun olómi abáyé nítorí. Ayé àìlọ́gá níbo ni èrò mi àbájọba ó ṣe. Bẹ́ẹ̀ kó káàkiri òṣooṣù àdúgbò ẹ láwà yìí. Bẹ́ẹ̀ ṣoṣo àjálẹ̀ ìpátá. Akọta àríyàtọ̀. Ẹ bá abúlé ṣe tẹ bá fi fèsì ìyàwó níjẹ yìí. Ọlọ́run ló rà yín ṣe. Ẹ tọ́jú àwọn ilé nígbà tẹ wàhálà wá pọ̀ lẹ́yìn yìí. Wọ́n ní bí nǹkan ọ̀sẹ̀ ìgbẹ́tì wọ́n sùn bọ́lá wọlé. Bí nǹkan ọ̀sẹ̀ ìgbẹ́tì yóò ní ìgbó bí nǹkan ọ̀sẹ̀ bàbá ojú òní ìfọmọ. Àkùbá o, àkùbá o, erí gòkè àlọ́, erí gòkè àlọ́, ẹ̀tún méjì ń bọ̀ o. Àkùbá o, erí gòkè àlọ́, òkú ní kó sí aṣọ́gbó ọdún, òkú ní pàkìtì àjọba oṣù, òkú ọlọ́ọ̀bá àti ìṣìkọ́ ó dàgbà ó rí gòkè àlọ́. Ọdún kan ní. Wọ́n pa àlàdé. Àlàdé Ọlọ́dẹ. Wọ́n pa àlàdé. Àlàdé Ajá tó lọ bẹ̀ kò ní. ní ìbùbá ó ní láti sọ bàtẹ́. Àgbàdé ń sóyún àdúrà àbọ̀lé Yorùbá. Ṣé àdúgbò? Àpótọ́ lọ́sẹ̀ ìjọba Bàbá ló kú mọ́, ìyẹn ló bá bára ní. Àbùkù tí ó bá yára fún, ìmú yóò yá. Jẹ́jẹ́jẹ́ kà sílẹ̀, fọ́dà bí fún fàdà. Àjà ó lọ́gà gbogbo wọn. Aláwọ̀ ìgbàlẹ̀ yóò wọ̀. Amádé òbí afẹ́kùn ní kó rárá. Tó bá jẹ́ ti ká sọ̀rọ̀, tó bá jẹ́ ti ká fà tuntun yọ. Tó bá jẹ́ tó lọ́rí. Tó bá jẹ́ tó lọ́rí. Mo tún dé bí mo ti ń jẹ́ àbọ̀dá bàbá káàsà. Bàbá olù bàbá èsì ìwà kùnú. Orúkọ ní oró ní ìgbà tí yóò ń ta lówó. Ó ṣe bá olówó àbá tó ń dá wa sáré. Ó sẹ́ni ìyá ọmọ ẹ̀gbọ́n wa. Bàbá mi kì í jẹ́ kí yóò dá fún wa. Àwọn mọ́tò tí wọ́n kí wọ́n kọ̀ fẹ́ wà náà tó wúrọ̀ ètí dalẹ̀. Gbogbo ẹgbẹ́ lórí lọ́tún lọ́sì. Káfọ́sì kò yí dúpẹ́ lọ́wọ́ olórí ìpínlẹ̀ wa. Tó bá lẹ́sọ̀ sún bẹ́ẹ̀. Kájà aṣẹ́ òde ní ọdún lọ. Ipa ọgbà ń fò.
Sọ̀rọ̀dù Àlàbí wọ́n ń dúpẹ́ láyé ìṣọ̀lá wọ́n ń dúpẹ́ mo fa àyàwó àwọn ń dúpẹ́ àtàdá olúga àti gbogbo ọmọ lẹ́yìn pátápátá àlàkù ọmọ ara olè lọ́la olè onílé lọ́la wọ́n bá fẹ́lá gbogbo ẹ̀jẹ̀ kàmí àtó kẹ̀kẹ́ orin táwọn ọ̀jọ̀gbọ́n ẹni fàájì tí wọ́n létí tó fi ń gbórí wa ó yàtọ̀ sẹ́ni tí yòówó orúkọ tó rí ń jẹ́ àyà òfẹ́ ìsọ̀rì kì í ṣe bí abú wọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ odò ẹ̀yìn ara mi ní ẹ̀rọ kò ṣàkọsẹ̀ mọ̀gbẹ́jà lómi ránṣẹ́ bó ṣe ń ṣe ṣòwò dá mi lójú ọ̀bẹ lóye ó ti ń ṣe ìyàwó ẹ̀kẹ́kẹ́ bàbá ẹ̀ kéré nínú ilé orin ìdágbòmọ̀ nínú ìyá àdéhùn àtàdá ló máa lò ó dùwádùwá ẹ̀rọ àgbẹ̀jà ẹ̀ẹ́dẹ́gbẹ̀lá ìbí ẹ̀ bá mi ṣe é kó dáa ìdí kan ò lè dá kó ṣe kájọ ṣe. kọ́ńtà wọlé mo lágbo. kò sáyà tó lè dárò ní ẹ̀yẹ apẹ̀nìkọ́ lékelèké láláṣẹ fún ẹ̀yẹ tí yóò kó sùn bí àlùkò èmi ò rí nílé ayé ẹni bá rí kówé ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀gbọ̀n ẹ̀yẹ pé akọrin ẹ̀yẹ òdìdẹ lẹ́nu ló àpò ṣáṣá àwòkọ́ làwọn mọ̀ ní ìṣọ̀ká èdè orin níbi kákọrin àdídò ọmọ lólókùró ṣe bẹ́ẹ̀ náà ẹni kí amọ́fìkà pè fún ẹ bá ń gbé tèmi wá mo ti lóyún wa rí ìkọ́ kì í kéjù lẹ́sẹ̀ odò ní gẹ̀rẹ́rẹ́ kó mi rẹ̀ bọ̀ orin ńláńlá jáságódò àwa èyí tó bẹ nílé kàkà èyí tí ní èyí tó wọlé iṣẹ́ máa kó ṣe tó. ẹ máa ń gbọ́ mo ṣe kójú oró bí kẹ̀kẹ́ odò òṣì bàtà ní lẹ́kẹ̀ odò lójú ọkọ̀ kí lè tó mi rẹ̀ sọ. sáńsọ tí yóò borí aṣọ òdòdó kò sí ìlú tí yóò borí ìlú bẹ̀ǹkẹ́ lóde èmi ò lẹ́kùn tí yóò borí epo wá sí lẹ́kọ̀ọ́kọ́ pẹ́pẹ́ olódòdó ní bàbá wọn ìràwọ̀ ní pẹ́pẹ́ fàyè kan ṣoṣo lè ṣùgbọ́n akérèké kì í ṣẹgbẹ́ àdókò tí ó yẹ ọ̀rọ̀ adìyẹ ọmọ òdì ló ṣe ń fọ́ ìyá ẹ̀ ló bá ṣáyẹ wọ́n ṣe lálẹ́ ṣòro kó wà nípa ìgbè kíkẹ́ ẹ̀yẹ kan ojú táwọn ìyá mi ọ̀pá kédàkédà kì í ẹyẹ awo ẹ̀sìn wá délé ọ̀la ẹ̀sìn wá délé ọ̀la. Ebisoka. Ìwà wúrà, àlìmọ̀ ó wá tàbí ìwà ọ̀wá. Tàbí ìwà ọ̀wá. Ọmọ wúrà ọ̀wá. Àyíká ni ọ̀wá. Ogun màgàjí wá tàbí ìwà ọ̀wá. Àbímọ̀ tó ọ̀wá. Ọ̀wá tàbí ìwà ọ̀wá. Ọmọ wúrà mọ̀tò ọ̀wá. Ọ̀wá. Ẹ̀dọ̀gbọ̀ tàbí ìyó. Àyíká ọmọ wúrà o. Àdìmọ̀ sábìyà o. Àlàbí ìṣúra lò. Ìṣọ̀lá aráyò yò. Àjàó mú pa. Àgbàlagbà lè lò. Ìjàmọ̀ ọmọ èkó mọ́ rọrọ. Ìjàmọ̀ ọmọ èkó mọ́ rọrọ. Kí wọ́n tẹ̀lé wọn bàbá jẹ́ o. Kí wọ́n rí sẹ́wọ́n àdúgbò bọ̀. Àlìmọ̀ bí ara ìjàmọ̀ ọmọ èkó mọ́ rọrọ ẹ̀já rẹ̀ délé. Àbúrò àjàjàjà ní kí ní ṣe ní ìkọlé owó. Àpapẹ̀kùnrin owó làwọn àjà. Àlùmọ̀ sábìyà. Àyìnlá ọwọ́ ńlá. Àbàdà gàdí o. Ìjàmọ̀ ọmọ èkó bá rọrùn. Ìjàmọ̀ ọmọ èkó bá rọrùn. Àjàó mi mú fa. Àjàó mi mú fa. Ìjàmọ̀ ọmọ èkó bá rọrùn. Ṣé ìpò yàtọ̀ sí kọ́bí ìlú? Èdè ìjọba tàbí ọ̀rọ̀. Tàbí ọ̀rọ̀. Àtàtà gàdí o. Ìjàmọ̀ ọmọ èkó bá rọrùn. Ìjàmọ̀ ọmọ èkó bá rọrùn. Ṣé ìpò yàtọ̀ sí kọ́bí ìlú? Yenido, dàgbẹ́gẹ́. Yenido, dàgbẹ́gẹ́. Àti mọ̀nàwẹ́, dàgàmọ́lọ́wẹ́, dàgbẹ́gẹ́. Ọmọlẹ̀, ládàmẹ́dẹ́tọ̀, dàgbẹ́gẹ́. Dàgbẹ́gẹ́. Kọ́kọ́ fún àyòrò tó náà yọ sí.
Les amis qui m'attendent au bateau, sur le corps tout son cœur, en hésitant le chapeau, avec moi se mettre à chanter aussitôt. Sur le verre. Vous voyez ce que vous êtes, votre bon Dieu de joie. Je crois que je et je parle à la fois. Devant vous me voilà, allez-y. Parlez-moi du pays. Je vous donne un retour, le bonjour de Paris. Au revoir mes amis. Au revoir, monsieur le maire. Au revoir, monsieur le maire. Mẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n kí gbogbo àwọn olórin mẹ́ẹ̀.